Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ kú ojúlọ́nà sinimá kan tí ó lalẹ̀ wù tí a sì ti mọ̀ káàkiri àgbáyé. Sinimá yìí gbàkọgbè. Sinimá yìí ó lé kìnkà. A pe orúkọ sinimá yìí ní Lord of Àmọ̀tẹ́kùn. Lord of Àmọ̀tẹ́kùn jẹ́ sinimá alágbéléwò. Ó jẹ́ sinimá kan tí ó lárinrin. Gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ti wo sinimá yìí apá kìíní, ẹ rí bó ṣe ládùn tó, ẹ rí bó ṣe lárinrin tó. Apá kejì sinimá yìí ti ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀. Ẹ má ṣàì gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti rí sinimá yìí wò nígbàkigbà tí apá kejì rẹ̀ bá jáde. Ẹ má ṣe ṣàì gbàgbé láti tẹ aago tí ó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní láti máa rí sinimá wa wò lóòrèkóòrè nígbàkigbà tí a bá fi sinimá ránṣẹ́ síwájú. Ẹ ṣé o, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ni tiyín tòótọ́ o, ọmọ aláyọ̀. Lẹ́ẹ̀kan sí, ẹ má ṣàì gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti máa rí sinimá wa wò lóòrèkóòrè. Ẹ ṣé o.